ọmọ Oloye Igbeti èmi mọ́lẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ gangan ó yẹ mú gègé mu taka dáadáa ni ẹ máa fi ìwé lọ orin mi ọmọ Oloye mọ̀yá ẹjíbọ̀kì òkè mọ́lẹ̀ Ọ̀yọ́ tí mo pààrọ̀ ẹkùn mú ní ṣoṣo orí ọmọ aṣọyẹ tọ́kẹ́ tó sọ̀rọ̀ bàbá ẹ̀yìn ni ẹ sàrìwò padà lẹ́sà òkè ìjà àlùgbó tá a rán lóbì lọ́jà tó fi gbogbo owó kẹ́mi ẹlẹ́mì ń káwó olóbì ń sọ olóbì dákun má sọ̀mọ́ ìbí owó bá wá lówó gbé lọ ìyẹn nínú ilé àwọn bàbá ẹ̀yìn ọmọ ẹkùn kọ́ mi ìnìjọ̀jọ̀ tí jorí jẹran ọmọ ẹkùn kọ́ mi ìnìjọ̀jọ̀ tí jẹ́fun jẹ̀dọ̀ nílé yín òkè mọ́lẹ̀ Ọ̀yọ́ tá a gbàrún ẹkùn mú ní ṣoṣo orí ìkí mi lè jẹ ìkí mi lè fà mọ̀pọ̀ mi lẹ́rìndínlógún o ìjì ọ̀lẹ́yẹ yìí dùn màrò òkun ìjì ọ̀lẹ́yẹ yìí dùn màrò ọ̀sà ìjì ọ̀lẹ́yẹ yìí dùn màrò Ọ̀yọ́lé àwàwẹ̀ ni ó lọ́yẹ́ jura wọn lọ kọ́lédọ̀yà àlùgbò mú mọ́lẹ̀ àwọn bàbá tó bẹ́yìn ló mọ gangan àlùgbò mẹ́kùn tó tọ̀yọ́ lé wá ọmọ olókè mẹ́rìndínlógún tí ń bẹ nílé Ọlọ́yẹ o òkè mẹ́rin àdúró bọ̀ òkè mẹ́rin àbẹ̀rẹ̀ bọ̀ mẹ́rin àkúnlẹ̀ bọ̀ mẹ́rin tó kù lẹ́ fi sọ̀yẹ́ lẹ́ fi ń sòrù ìjì àlùjọ mẹ́kùn tó tọ̀yọ́ lé wá àwọn ọmọ tí wọn ò gbọ́n tí wọn ò mọ̀ràn a máa parọ́ yá a máa para àlùgbò mọ̀ nírọ́ ni Ọyẹ́ kì í para àgbẹ̀tì ẹni abísọ́yẹ́ lọ́yẹ́ pa Ọyẹ́ kì í para àgbẹ̀tì aṣọ ńláńlá ni bàbá wọn mú bòra ilé àlùgbò ilé àlùgbò ilé àlùgbò mẹ́kùn tó tọ̀yọ́ lé wa ọmọ Ọlọ́yẹ ni wá òwe ọmọ Ọlọ́yẹ ni wá òwà alágbèékẹ́ ní sọjọ́ bí ọmọ Ọlọ́yẹ ni wá ìjàlùgbò ọmọ ẹkùn náà dà ọmọ ẹkùn kọ́lédọ̀yẹ ọmọ ẹkùn náà dà àgbékẹ́ akéwì lórúkọ tèmi ń jẹ́.